Alali ni ki won orira won tan patapata ilu lo wa gbe lo si bi musala to da mushkila le laarin awon ara makka ati awon ara madina ki wa lata won alul kitabi ti dale ki wa lati won dale awon ara madina keferi ni won ni jon kana bi o to de sugbon ije keferi won suma wa alul kitabi won ma ngba ima lodo awon die die won mo se si won pe awon le isi tun ni nkankan tin to tun guide won baka baka lati sama I to see the warm up way. I know it's a tariff who paid it. Well, Elena, one fellow, you can't wait. You're like, come many. So, my lady be you walk away a pious lily. Oh, my God. Lara, I'm telling you, I call Lara, one of the Kitabi. Oh, Nani, Itianu Azauja, Allah Harufin. Can your man summon your way? No, you can. Can't you, my lord, you can. Elia Fay, you let in one look in time. In Tiamma, you say, see one year. I want Ara Maka, you say, see it to Wakong. Me, you say, see it. Kanu Yashrohuna Nisa'a Sherihan Munkaran. I want to be Loro. Nigo Gwona, tell a little bit, tell me a Loro. Tell you about. Bisi pelu e pelu ti bi yen ise sin takura won nigba de maka ati nigba ta ara maka ti de madina lo ba di wi pe awon ara madina won fi omo won lo ko fa ara maka fatazawwaja rajul min al makka imra'atan min al ansar lakin akure kanu ara maka o ba fe ni kanu awon obirin ko wa arada biha at-tajbiya ay yuridu an yujabbiya biha ofese tajbiya ki la ban pe tajbiya at-tajbiya ituma re peka sugbon kenke na na ni o nfe ndabe ni pe insuma at-tajbiya wadi'u ar-rajuli yadayhi ala rukbatayhi ama tuma tajbiya kokunri o gbe owo re mejeji lori orikun re ko fi ruku iman tuma tajbiya 1 wa tajbiya wadiu liyadeni ala ardi keyo fi oruku mejeji kunle ko wa da owo mejeji lele ama tuma tajbiya wa tajbiya alinki babu ala liwaji keyo do ba leta parata ko wa doju ko dori bodo ko dori ko le bayi ima tuma kini o tajbiya gogo system ipata awon ara maka ni an ni lati fi sentan wi sa ba mi lo pelu coding yen sa ba mi lo o in ka ti ayato sira won in ka se kini o in ti su wa de bi awon alamiri o ni pe amana pile tin be laarin wa a nsi lo gbogbo igba to ko ba fe gbadun yawo re abi awo ba fe gbadun oko re o nka luku ma fi ara re pamo ko yo mo wo pe iyawo mi o lo mo si mi gbo pe abi mo tin se be tele ni o se be tele o leko re ni so fun so be fun o se be tele oko ile to da nabi ni sallallahu alaihi wasallam e ti lo obirin ti n poko re fi ya je won wa lawon o mu ku nbe o si to sa pada le je na me to ba je ti ya ni agbadun la ni je na o ma nti wa o naam ibani dasu we dasele yo mo n parija fun loko la saro zoro zoro o sale mo sa ko bi ni kanga o re sa po mo wa ma bu nse gbe kan mo ni esi wo nten ten binu si o ni ti o gudu mi kan o si gudu nbo mi o ni sa soro nti pari in ya be kan kan mo o sa poro mo ni emi o na wa pe mo lo gudu si o ni ah sa so di ye mi ile mi ni ma to se ah ile to ti pari wo ta tele tajbiya na ni e awon bo tajbiya ta n soro re yi àwọn ará tani máa ń ṣe o ara maka eléyìí wá fẹ́ wọn ọ wá fẹ́ súnmọ́lẹ̀tọ̀ rẹ̀ ọ wá ń sọ ọ fún pé bá a ti ṣe ń ṣe tẹ́lẹ̀ o ti sún ṣe bómi from turn out kọ́bùrú bá pẹ̀lú tí tọ́ tọ́ lọ ti jíjí ṣe kí ni iná máa kún náà ní ọ̀tá àlà harufu ni harufu lè dé lọ́wọ́ wọn máa ń pè kí ni harufu tọ́rufu nǹkan jíjáníbù nǹkan iná máa kún náà ní ọ̀tá àlà harufu bí wọ́n ṣe kó àwa àti bí wọ́n ṣe máa ń ṣe lọ́dọ̀ tiwa ń bì ojú kan ni ọmọ fi bá wa lo káfẹ́ ìlélẹ̀ ni o nítorí pé kí tó sì fà á ẹ mọ ewu táwọn yahudi dálẹ̀ o wọ́n ní huwa hanun
astaru lele mara'a ko mi o fe lele keyan o fi ma se shaani o no tun da bobo beju nitori pe oko ri o wa ni ku aso obura fun sugba taimu ta nso yi a jema awon afa wa afa re la ni eni kan wa ba imam malik njo kan ko ni re imam malik ko ni edakun gangan da laamu lori ni ko ni hayatajarradu ar-rajulu idha ata alahu si jole do nu esi wa ikeyo obora le o ti o ba fe sumele to re imam malik ni fa ayu amalin yatatallabu tajarruda ise wo le eyan ma se tolopo lo wa gbo si pe eyan se ru senta sugbon gba te eyan se eyan obora le se ni to sen bo fe lagi ko to ko obora le bo fo kuta ko ko obora le bo ro amula denje kan ko to ko obora le be ba ti gbese fun eyan ko ba yin lagi to obora le e lo mu nkan se obo so obo ndawia gbogbo bawo oba yo tun bo boxer ko to bawo imam malik ni ise ayo kan to bopo lo mo teyan ma bora le se fine ise yen na ni awambo tajbiya ti awon ara ma ara la ilaha illallah awon ara makan se ijabade obirin ba ni ohun ni gbama kini na nsele kaki amono le kokan elomi se ti e umaru se ti e ni se ba won se tele sugbon won gba won kan mi lenu won yahudi tori yahudi na won I'm sorry n bele lo won gba na wi pe kini ti won ni iraja al wala ja ahwala omo yin o wa ahwal le la ba wa ni awu badan bi en wo yo omo yin oju re oda o yahudi le ni ma dada ku dale in to lo won so won ma so abado wara ni ba ni nigbati awon irin sanu rasul sallam aya ba so kale olodun ni nisaukum awon obirin harufun lakum oko yin ni won fatu harufakum annashitum ibi oba wu yin e gbawo oko yin awambo ibi oba wu yin ni e gbawo bo ni e gbawo oko yin muqbilatin wa mudibiratin wa mustaliqiyatin idha kana dhalika fi samimin wahidin bowi e gboju le oko yin bowi e wo oko yin lateyin gbogbo ona ni e gba wo oko yin sugba o ko je ibi tolorun oba so harfukun nibo ni harfu wa ibi abasigbin eyan o le gbe isu si eko nbi ko wa boje buode ko lo nfe lo re ma wa sun aye bi ti mo se ni aye bi te ma gbe nkan si un to gbogbo ona te ba le gbade be mo se ni alali fun oro yi wa fe clear anu se sam wa ba ni clear re si daada wa hada alladhi akhadha mamu shafi fil musna fi musnadihi wa khadha mun bayhaqi fi sunanihi kadhalika akhadha mamu tuhawi fi mushkil athar min hadithi khuzaimah bin thabit radiyallahu ta'ala anhu khuzaimah lawan ke rasulullah sallallahu alaihi wasallam jokan faja'u rajulun akhri kabaru ya rasulullah hiri annabi wa mimma ni barakati mo fe bere fa sallallahu alaihi wasallam an itiyani ar-rajul an itiyani an-nisa fi adbarihin kunu sallallahu alaihi wasallam seyan le gbeyin sumele tore aw itiyani ar-rajul imra'atahu fi dubriha abi so ko se soro ntan anabi ni halalun halal ni lokuni ninu e ba ndun ni o na wore o ti mi o wa confused ma mo ti free ibran anabi wa wo se si bi se nlo komo lo si ohun gbo anabi wa fa amara bi rajul fadui anabi ni e ba npe wa o ba pokunrin wa ngi o de pada anabi ni kaifa kulta kilo min gaga gbo mi ye o fi ayil khurbatain aw fi ayil khurzatain aw fi ayil khusfatain am min dubriya fi kubliya fa na'am am min dubriya fi dubriya fala inna allah la yastahi min alhaq la ta'tu an-nisaa fi adbarihin kilo mi fi ayil khurbatain e wolo gbalero nu ho bejeji khurba iyo nani fi ayil khuzfatain iyo welo e wo e man belara nabi awani e ma be ma to ba be gbo islam yi ti a loga ni o ma ka ti a loga banyol ba di ye vesi ribo na yo si li loko tu lai lo lo sku baba ni ki ndikon pe teyan ba ti le so yin bo o ye ko le gbo mesin yi o sa ti bo bo
Naam. Se be ni. La. Me an ba si boyimbo, o ye ko lo court la fun ra e, la ilo lo court. La lo lo school. O pe bo o ni la bi ti ko si. La ilaha illallah. In to ye ka wa oni an ke fi wan ji ma wa lo. Professor ninu English language. Bi o se joko re ni church, ti o ma wonu pastor e. Tori an ti so fun wi pe imisi Oluwa la won fi n tu Bible yen, ke so oyinbo lasan. Ko si ni ba koniji konija yan. Tori on yo dani omo bayi. Ti an ba go ti an ba tu fun wenti. Bi o se mi an. Ede Oluwa ni. Imisi ni. Awon eni ami ori den so. Ni so bo yenu. Awa nbo. Anabi won bi lere pe yo o lo mi n bejeji. Owa ni amin duburi afi kubliya se lati eyin re wa si aye bi tolo ni e ma gbe nkan si fanaam ka pe n to n bi minu naam amin duburi afi kubliya abi lati eyin si eyin iyan bi ta ti se number 2 number 1 ni to number 2 ati mo baun abi n to mi ninu sala mo do yin o inna allaha la yastahi min haqqi olorun e ti ju ati so dodo la ta'tun nisaa fi a'jazihin nu wa yami fi adbarihin he gbogbo sume eleto yin ni BT e tin se number 2 hey woni lara won ema ti wan didi tin da mushkila le jamaa o ya kabira walere anu sunna ni wa a si fe gba eto eleto eto wa a fe ma a si fe firare a si fe fi eto eleto na lara re jamaa labanu fi dari ay fi fadi zawja omi tan pe ni wara ti nbe laye eleto wa awa la nini aboma naam omi ko wara la pe wara se ti nbe lodo eleto wa yi awa la nini abi omo tori ni na ti da opolopo wa laale ti opolopo o ti ri yawo re si ya re opolopo o n tori ese tolak elomi o se tolak inu ri oduma elomi ri re se ntin se jamba naam la ilaha illallah la ilaha illallah se ba mi lo mas'ala kan ta bukata si tabyin re ni kilo sifa jamaa Allah subhanahu wa ta'ala to ba pe nkan fun wa ni halal o fe ki atan sinu e ni to ba pe nkan ni haram o fe ki ajina sini o wa ni nisa'ukum harufun lakum fatu harufakum anna shi'tum iye lo de da ma le ro awon mima nigba to lo so wi pe wa yas'alunaka lil mahid inti e jo bi o nirun yen wo bi o lere nipa re mahidu ama tu ma si ko to bi ni o nirun mahidu ama tu ma nti o jo bi ni o nirun wala li fatazilu nisa fil mahid taimu tan wo bi baba o salati e gro so ma wo sugbon ti an ba mba lo be ta ya tohurna gbogbo afa pata oni apanupo wipe turu tolohun koko so yi laysa min filihinna ke se si owo obirin hatta ya tohurna hatta yanqati ad-dam so bi ni oje ka di oda titi ti e jo zekini o ti o fi eda dideje owo ta lowa owo Allah subhanahu wa ta'ala fa idha tatahharna aha teje bada ti en ba wa mara tato wuru sire o mu mana meta lo ni ode lorowa to si mu eri lo ninu esin mana akoko intuma keyan ofo nke mana keji intuma wudu mana keta intuma eluguslu fa idha tatahhar ti an ba wa ti haido ti pari obire ti we sugbon nu kan meta ta lo ba se kan o ba fa bere nu soko ele suma abi no lo ba san wala soko ele suma no abi o di gbato ba to we awon mimo lori re oro won ko du oloju kan meji lo je a si fe fi tumo sala ta wa nu eyin oro akoko
on dit la budda min al gusli wa tashaddada fi hadhihi al mas'ala ala allama ibn Uthaymeen min al ma'asirin khususan onani madhab wa hanabila kathirun minhum obirin tin kitawi bade yo godo we gbogbo ru e oko mi travel ni o kini kan kan o ti ba mi le le o in tori obo le yo wet oro keji ni wipe olohun tu wa le koda iwe jenaba yen o ti di wipe to ba e fu abere o ti di eto fun oko re keji osa ti da iwe gusulu fu ibada ti o godo mo ni imara fun o n olohun gbe yun kale fun ke se po nkan re tun hangi e ma get to go along to hang your core ma pa musile o clear se mba mi lo naam la ilaha illallah on clear bi ibi ta wa boro de yi obirin wa ka fo abere nikan o ti di eleto fun kini o oko re rayu baba albani re oni rayu afa wa ata oni rayu afa mujahid oni rayu afa wa qatada oro iwa re emi ti wo na pe ta ba gbe ku lodo awon afa wa tawa na gbe sodu eyin te gbo akoko te gbo ekeji ta wa fi ijoma niyan kan ati bi se nse mi temi omo bi se nse won mo min ta mu he e wule mu na oni ara re ni mo le ti wole si mo na za wa o ti me ti no o ti bojumo inshallah ti labano awo so lo para bi ni la won ti fe pe ran abi eh abi abi le abi ke rando abi ke rando se ka pari le mo ti laba question eh abi se ka clear ti labano bi ka fi yun le ka ka le clear jamaa in tin da mushkila le ni pe eni eleto wa lawon obirin awa sumo eleto eni awa balo lo eleto eni to fi di wi pe awo pe eyin afa la ni koro arina su lori pe ibi ta gbodo dire ibi ta ni de atima ibi ta de atima oda kini eto wa si wara ti n be laya ayawo wa awa la ni ni aboma awon nke isire ko rorun keyan kan dide le ko lo bafa ko lo bere o n kaluku sire e lo mu lo bakan na ni gbogbo oleri ogiri ni mbasiri o atoda ti afi kun kokan lo fi yato bakan na yin ti benu le kokan bakan na lori tori pe eyan ni wa murakkabun min damin wa lahmin omi eje ona le mi ati eyin na jabiru ngba ti o saaju o se olohun sallallahu alaihi wasallam ni gbo di pe o te sin pepe to isi bade bi soro wi pe oda eleto mi reti mi nle anabi ni alikayisa alikayisa fi zuru ko bo se nwa se lo ma da la ko do de le ko le rorun o be si ni kana bi o wa pelu eyan ko ye ki nke ko tu gun eyan ma sugbon no anabi sota nature abadan tori pe o tanu olohun ba re salawatu rabbihi wa salamu alayhi ko si jo ti o gbonje kale ri ti wa so fun asa be pe ke ma so pe ataamahum min ju'in wa je si wonje le bayi kala awambo ki la fe fi proof labani akoko na iyawo mi orin in ti ma so yan diya eni ti en ba mu yan ni igbaya re fine iyawo mi leleyi akogbo mi bákan náà rọ̀dọ́ọ́tù lè kẹ̀bíìn àgbàlagbà ní mímì sọ méèké sí àgbàlagbà ó tún lè mú ọyàn tó náà wà á di ọmọ fún ẹni tó mọ ọyàn lọ́dọ̀ rẹ̀ àwọn kẹ́ni téèyàn bá dẹ́rú ẹ̀wọ̀ òdíyàwó èèyàn náà wọ́n ní mo lẹ ti rẹ́rìí ẹ̀ wọ́n náà rẹ́rìí rẹ̀ fi sahihain min hadithi sahla bintu suhaib imratu abi hudhaifa ibnu al-utba ibnu al-walid ibnu al-utba akhu utba yen oni al-walid sorry I akhu abu hudhaifa ni al-walid al-walid ibn utba toy um bi fatima mwambo la ilaha illallah salimu ingbeli abu hudhaifa won si tabanna re abu hudhaifa ti sodo mo ke so ma re o nti ma se njo ise si tolo pada wa bare nu suratul azab salimu iware ibiti abu hudhaifa like ede fatima
oma aliwalidu walidu ni abile abu udhaifa utuba lojo bia mejeji owa fa fatima oma aburo re fun salim ofa fun salim wi pe ire salimu oma aburo mi na lo fe tori pe oma mi ni o nigbo se sa ayabade wi pe ojulum li abaihim hu aqsatu inda allah gbogbo en to ti tabanna oma kan to ti adopt oma folo do ma npada e ma foko aba won pe won e ma foko aba pe ma o e ma se ba mo islam o he mushkila bade iyawo abu dhaifa o ti wa no problem bi aya nse so kale won o ri salimu lo ma won mo problem ti de won si jong be papo ni fa atati murat abi dhaifa rasulullah sallam abu dhaifa iyawo re tin je sala bintu suhayl o wa ban sallam o ni ya rasulullah inna saliman qad balagha ma yablughu ar-rijal wa aqla ma aqalu in kati de o in ti awon in ti man dara awon okunrin ti an fi ma differentiate laarin awon obirin jama opolopo wa di sin an fi egberun sera wa o ma re okunrin iya re mu lo ode iwa n so n le pada wi pe asewu mu mardiya ko minus ha who define omo yin re so mo ti o ma ra obirin ma koda ko kere o ti ni opolo in de nkan mele o niyan omo re dele so pe ha no me risco wala o yokun ah omo le so mo ti o ma ra yan obirin ma awambo oni salimu sire tanwi o ti balaga o ti nla won kankan tin da but mushkila ta ni ni wipe a ri lo mo wa tele ke so mo wa na wa laysa lana ila baytun wahid ila kala de ni wa ana mra'atun fudulun wa kana yadkhulu alayya wa ana fudulun ama wa lati mi ngba mi wa ana fudulun ti an ba ni imra'atun fudul gbogbo ogba ti a bi kan ba le sile lara obirin sabaru asotowo sugbon obirin e wo so afi ti ba wa nle obirin ro so maya won imra'atun fudulun obirin wo aso eyo oro kan ti o so nkan tele won imra'atun fudulun won ni bi mo se halu ta ma wa ngba mi kini o dedun ma bu ze ifa na nu o se olodun ni ma dare laamu ire sala arudihi lo fun loya mu ituma re awon e ba si gbo anabi o ni pe ki salimu ogbenu si ni ibaya abadan fun ayan sinu koroba kan e fun mu le marun imulaja poro sere mo ba fun mu o ba ni a anu sallallahu alaihi wasallam wa qad kabira o ti dagba fatabassama rasulullah sallallahu alaihi wasallam fa qala inni qad alimtu annahu kabira o anabi babu ani anabi ni se wa ma ko ti dagba ni o ti dagba won na mu eri lati be wi pe in to ba le mu oko na lo re mu labanu nigba ya yawo re o ti di ya re nitori pe agbalagba ni salimu njo na lohun to fi ti won fi so wi pe ki won fun ni labanu yen mu to fi wa di wi pe sala wa nwo ni wo kini o ni wo omo re sugbon ko se ninu oro o de je mejabu ya wa aisha sugbon mejabu yen khoto uwa nbe radatul kabir ko sima ka so pe agbalagba atun fun ni oyan o wa ise lara re qadiya ilei a n bo lori re ki lawon eri ta fi wa mo wi pe iyawo wa o di iya ti wa eto wa ni awa la si ni labanu yen o kan ni nkan kan nu ta fe ka gboye nkan akoko ja fi lmato inda malik min hadithi abdullah ibn umar radiyallahu ta'ala anhu imam malik woni hadathana abdullah ibn dinar anna rajulan ata abdullah ibn umar akhruj wa abdullah ibn umar njoka huni ira abdullah ibn umar anna as'aluka an rada'atil kabir si agbalagba ti en ba tun fa agbalagba ni waramu lati igba yo be kan ti en ba fun bi kan so o le do ma re baun ah abdullah ibn umar ni dan fura mi in wa so n to sele temi na si di omo ile ke un jona wa qad jaa umar rajulun akhruj wa ba umar njoka oni ya amir al mu'minin ira amir al mu'minin inni kanat li jariyatun kuntu atauha mo ni omo birin eru kan mo ma nsun ma gaga bi pe eto mi ni eru birin mi ni o wa wu mi po mo ma nsun mo omo birin bi po daada sumo umar inu mi odo mo ru ni kilode fa amidati zawjati ilayya fa ardu'atiha bi mo se bo de nle njo kan ni yawo mi ba mu omo yen bo sinu ile bo se lo fun loyan mu nu mo wa de pada o tu ti ri se si mi pe yo to sima lalai kuswala oni dunak ma lo dore o
wallahi qad ardaatuha mo ti sodo me mo lo mo ti fun loyan kuma runi senti yawo rene wonu unu to de wonu mo ni ki wa bere dajo lowo yin ti mo be se bayi umaru ni kada lo aojiha sori yawo re yen itun mi ji lawon mi mo tu ibi aojiha jenu le o fun ma faran ni obere wi pe in to lo nse leto o so da ramuko apa ka apa pe itun me ko aojiha ma gore se meji lo ma sumo ma laarin ose so de me o de me fa se meta ni so de meje se kan ni losu so de me wa aojiha wa ti jari yetak ma sumo nke daada innamar radaatu fi sagir namar radaatu radaatu sagir ti an ba ni an fun yan ni wara o wa do ma re o meke ni ma je emi o wa clear tan sugbon tan ba bo ke clear si wa wa jaa min hadith yahya ibn sa'id akhadha al-imam malik fi al-ma'ata hadha rajul ata aba musa al-ash'ari ani wa aba musa al-ash'ari oni ri aba musa al-ash'ari oni mo ni problem kan ti de nda mi lamu oni inni masastu an imraati min fadiha mo gbenu mi gangan si igba ya eleto mi mo wa nfa wara nbe se ngba ti abu kata sira won ni abi nko wa legba ti abu kata sira won ko turu ngo kule mo dajo tele wa ladi jafi sura al kubra ndan man bayaqi ilo wa ba ni kiare iyawo re bima ah jama islam wi le si o wallahi iyawo bima ibiti majiro laban ibiti laban gba lo o wa di sugbon omo kekere enu ri oran ko tu re baba iwa fe ba omo re tu re se baba o fe gbo omo re fa oko re niyan iwa fe fa yi saba gba to mo ti pa kini ti nkan ti kun bi anwi enu ti baba o po ngbe si olokan iya wa ni gbe mi agbalagba ya to so meke iya to yo bayi oni wallahi atta dakhala fi batni momu momu gini mama gbe momu eru wa nba mi obo so ohun bo wa ni yawo mi ba ya dagun abu musa ni inni la araha illa qad harmat alay ko sin ta be so bo o di eni yan ke o di eni yan ke abla ibn masudi o ma gbo si fatiwa o ni ebon pakorin o ebon pa abu musa na ko ni abu musa undur ma tufti bihi ar-rajul ha ah o si won ton so fe ni esi re mani ni to mo fe fi pade olodum mo ni o ba ni ah ماذا تقول انت ماذا تقول انت فماذا تقول انت عفوا فماذا تقول انت كيلو هذا سو سو تونين كامي تو سن تمي سو يني يرا ابلا بن مسعود ابلا بن مسعود مونين كامي او ان كامي تين سو فو ني بي لا رضاعه الا في الحولين كاكو ما كان مويا نيغبا يا اوبيري كتي او وا دو ماري ان تي او في مويا كو غودو تي ني لو مودو ميجي توري بي الله سو وي بي ولوالدات يرضين اولادهن حولين كاملين لمن اراد ان يتم الرضاعه سبن تام بابو ني بتا لوني لابانو يان اوكو اولوني امي موني لابانو تيتيمي اين لاتي تي كي واني اتو مامبه انت وا في باري انو كي لا في وا ما بي اوكو لوني جاء من اثر ابن عباس رضي الله تعالى عنهما ورضاهما ابلا ابن عباس دوكو ندوكا فجاء رجل اكو بادوني ابلا ابن عباس كانت لامرأتان أبي مجد مني أرضت إحداهما غلاما وأرضت الأخرى جارية أما يا ومي هو وان سيسي على باتو إيانا وقبا موكوة ونطو إياو وقبا موبيوة ونطو ساما تيان جوري سيان الفرع وان سابا كوية ياتو ها سوى سنة تكوية إيا ياتو انتوتو àwọn sọ̀hábà mẹ́dínà wọ́n fa mẹ́sẹ́lá ìmọ̀ra wọn lọ́tí ẹ̀tẹ́ kéèké ṣùgbọ́n ń tọ́ padà wín ní kẹ́yìn ní abúlé ibn abbas abúlé ibn abbas ni láà láàyà tàzà wàjá ni wọn ò lè fẹ́ra wọn lè ánà nìkan àwà ìdùn torí ojúṣe omi tó ń kálukú wọn jọ mu tí ó fi dọ́mọ̀ yálé èyí tó dọ́mọ̀ yálé tí ń tọ́ dọ́mọ̀ yàwó fi dọ́mọ̀ yàwó ojúṣe yẹn ibì kankan lọ ti wá ìwà ló fìdí ọmọ méjèèjì wọn ò gbọdọ̀ fẹ́ra ọsọ́sọ́ mi kan kò kíá tanfidi ìyàwó tí omi fi jáde tanfidi ọkọ tí omi fi jáde tó bá jẹ́ pé ọkọ kọ́ ló lómi ni tí ìyàlé bá ewu ọmọ obìnrin tí ìyàwó wu ọmọ ọkùnrin ó yẹ kí ọmọ lè fẹ́ra wọn ṣùgbọ́n àlìkọ́ wàhídùn ojúṣe omi yẹn ọ̀dọ́ bàbá alágbájá iná
o loju si omi ti wa sugbon ta fi wa pari e ta ba wa ni baba loni e je a sora se kebi o ma po ma wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ah, non,